lolúwa wàdàgbàdògbò wà ṣe rere kalẹ̀. ìdàrí ìbànújẹ́ orúkọ ẹbí onítọ́wọ́ rẹ̀ bàjẹ́ ọlọ́run àrògbà yíyọká ewu ayé kan òbí wọ́. ẹ̀bùn lọmọ jẹ́ ìní olúwa lọmọ ń ṣe ọba lolúwa wàdàgbàdògbò wà ṣe rere kalẹ̀. ògo ni fọlọ́run mímọ́ o ọba tí ń dánmọ̀ sí fún ni ọjọ́ rèé bí àná tàbí ọba ńlá lolúwa hàn sínú ayé bí. òní ọjọ́ ìkejìlélógún oṣù kẹta ọdún 2023 ìlópọ́dún mẹ́wàá géré tàbí ọmọ ológo àrà ọ̀tọ̀ sínú ẹbí Ọdẹ́dínà ní Ìjẹ̀bú Òde. ọ̀tọ̀ lógo òrùn nínú ayé bí o ọ̀tọ̀ lógo òṣùpá. àbọ̀ ọmọ pé adániwáyé ìlónìrí ẹwà fákùkọ ti ìrẹtẹ́ ló gbé. ọmọ ọba nìwọ́n jẹ́ o èmi súnmọ́ bá níwọ̀n ègbè èjè wọ́n jìnnà sábà níwọ̀n ẹgbẹ́ ẹ̀fà. ọmọ wọn níjẹ̀bú Òde ọmọ Àwùjalẹ̀ ọmọ aládìyẹ ògògò màgà adìyẹ gbọ́ orókùn ó pọ́ lélẹ̀ o ara orókùn bẹ́bàrà òrò adìyẹ. Ìjẹ̀bú ọmọ lálàrẹ̀ ẹ̀lẹ̀ kò sẹ́ni mẹ́gún wọ́gbọ́ bàrà rí balóbẹ́gún wọ́gbọ́ rẹ́mọ. bó bá wù Jẹ̀bú àwùní rẹ̀ ní wíníwíní bó bá wù Jẹ̀bú àwùní rẹ̀ ní wíníwíní bó bá sì tún wù Jẹ̀bú kan mẹ́bí àfẹ́ni rẹ̀ tó kù ṣọdún Agẹmọ. ọmọ fíjú Ìjẹ̀bú tí fọkọ rẹ̀ ẹja pinnu á sì tún fọmọ rẹ̀ dolúwo ó lẹ́ni ò gbádùn mọ́kó wí ó lẹ́ni ò gbádùn mọ́kó sọ. ìran bàbá ẹ̀yìn nínáwó dọ́là kóyìnbó tó kówó dé òyìnbó kówó dé ìlówó ọ̀hún pọ̀ sí i ni wọ́n fi ń pé ọmọdé Ìjẹ̀bú owó ni àgbà Ìjẹ̀bú owó ni gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ bẹ́bí ló lówó lọ́wọ́ nínú ayé mi. ọmọ Àṣàbí o ọmọ Adébùkọ́lá Àṣàbí bí mo bá relé ìyá rẹ̀ àmọ́ ọmọ pé ọ̀tàn ayé gbájú níṣẹ́lẹ̀ ọlọ́kọ̀ tó wà ó wáyé. ọmọ wa ọmọ ẹkùn mo délé ọwá lóòrọ̀ kùtù adé tí ń bẹ lórí rẹ̀ funfun ni ẹ̀wù tí ń bẹ lọ́rùn rẹ̀ funfun ni bàtà tí ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ funfun ni ṣé báyìí lọ́mọ aládé ṣẹ́ṣẹ́ fún. Ìjẹ̀ṣà mọ́dù apá ànàdà ẹlẹ́ni àtẹ ẹ̀ka ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. ọmọ olóbì kan wọ́wọ́ síríwọ́ o ọmọ olóbì kan wọ́wọ́ síríwọ́. èyí tó bá jẹ́jẹ́ ní níbẹ̀ àwọ̀ sẹ́rù ẹni èyí tí ò jẹ́jẹ́ ní níbẹ̀ bébí àwọ̀ sínú gbọ́ ẹranko búburú àrò òun jẹ. Ìjẹ̀ṣà oríire ìṣáná ilé ìlẹ́rú ọ̀wá sí ìhùnmúnárògbò. ẹ̀sùn omi fọ̀gẹ̀dẹ̀ ẹ̀ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà ẹyẹ lọ́mí jẹ́ bébí nílé ìyá rẹ̀ ni. ọba ńlá lolúwa mọ́ gbọ́hùn tí mò ń wí o. ọmọ Ọdẹ́dínà máa fi gègé lọ́rọ̀ ẹnu mi. gbogbo ẹbí Ọdẹ́dínà pátá àwọn ni wọ́n rán mi wá bí. wọ́n ní olú ọmọ ni wọ́n ṣe. wọ́n ní wàdàgbàdògbò nínú àṣẹ ìrọ̀rùn lórúkọ Ọlọ́run ọba. Ọlọ́run ọba tó mú ọ lé lọ́dún yóò bùkún fún ọ nínú ọgbọ́n yóò bùkún fún ọ nínú ìmọ̀ nínú òye. ó dàgbàdògbò ó tẹ̀lé yípa lórúkọ Ọlọ́run tó yàn ọ́ fẹ́. àbọ̀ ọmọ pé ẹnìkan kì í káṣí la